dédé ìwòyí ní ìtẹ̀síwájú nípa èdè àti ìwúlò èdè tí à ń kọ́ ẹ̀kọ́ rẹ̀ lọ. Màá tẹ̀síwájú lónìí pẹ̀lú ìwúlò èdè Yorùbá. Kí ni ìwúlò èdè Yorùbá ní ọ̀nà àkọ́kọ́? A máa ń fi èdè Yorùbá sọ ọ̀rọ̀. Ìyẹn ni wípé tí mo bá fẹ́ jẹun, màá sọ síta wípé mo fẹ́ jẹun. Ọ̀rọ̀ tí mo sọ yìí èdè ni. Tí mi ò bá sọ síta pé mo fẹ́ jẹun, kò sí ẹnikẹ́ni tí ó lè mọ̀ wípé mo fẹ́ jẹun. Ṣùgbọ́n mo sọ wípé mo fẹ́ jẹun, ó túmọ̀ sí wípé mo ti fi èdè Yorùbá sọ èrò tó wà ní ọkàn mi jáde. Ìwúlò kejì tí a tún máa ń fi èdè ṣe ni wípé a máa ń fi èdè gbé èrò wa kalẹ̀. Yorùbá bọ̀ wọ́n ní èdè ẹni ni a fi ń ronú. Tí ó bá ní nǹkan kan tí mò ń rò lọ́kàn, mo lè lo èdè láti ro ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni. Ìwúlò kẹta tí a tún lè fi èdè Yorùbá ṣe ni wípé a máa ń fi èdè Yorùbá polówó ọjà. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká bá yín polówó ọjà lọ́nà tó máa mú ajé wọ igbá. A máa ń fi èdè Yorùbá polówó ọjà. Ní ayé àtijọ́, tí àwọn èèyàn bá fẹ́ kiri ọjà, wọ́n á gbé ọjà yìí rù sí orí, wọ́n máa kiri ẹ̀ lọ, wọ́n máa sọ ọ̀rọ̀ jáde. Ẹ wá ra nǹkan tí à ń tà. Tí wọn ò bá sọ ọ̀rọ̀ jáde, kò sí ẹnikẹ́ni tí ó lè mọ̀ wípé wọ́n ń ta ọjà tàbí wọ́n ní nǹkan kan tí wọ́n fẹ́ kí wọ́n bá wọn rà. Bẹ́ẹ̀ ni.